kú kàlẹ̀ o, ẹ sì kú dédé wòyí, ẹ káàbọ̀ sínú kíláàsì Yorùbá. Ní ọ̀sẹ̀ yìí, a ó máa yẹ gbogbo àwọn alífábẹ́ẹ̀tì Yorùbá wò. Good evening, and how is everyone doing? This week, we'll be looking at all the alphabets in Yoruba language. Nínú èdè òyìnbó, alífábẹ́ẹ̀tì mẹ́rìndínlógún la ní nínú èdè Yorùbá. La ní nínú èdè òyìnbó, ṣùgbọ́n nínú èdè Yorùbá, mẹ́ẹ̀ẹ́dógún la ní tí gbogbo alífábẹ́ẹ̀tì jẹ́. In English language, we have 26 alphabets, but in Yoruba language, we have 25 alphabets. A ó máa wo bí àwọn alífábẹ́ẹ̀tì yìí ṣe farapẹ́ ti òyìnbó àti bí ó ti yàtọ̀, àti ní èdè kọ̀ọ̀kan, àbí a ti lè pe àwọn alífábẹ́ẹ̀tì yìí. A sì tún ní àwọn alífábẹ́ẹ̀tì oníbejì ní èdè Yorùbá. We will be looking at the pronunciation of the alphabet, and also we have some twin alphabets in Yoruba alphabet. Àwọn bíi E àti Ẹ, O àti Ọ, Sí àti Ṣí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí, a ó mọ wo àwọn alífábẹ́ẹ̀tì yìí ní ẹyọ kọ̀ọ̀kan. Àwọn alífábẹ́ẹ̀tì Yorùbá, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ní èdè òyìnbó, E òun ni alífábẹ́ẹ̀tì àkọ́kọ́ ní òyìnbó, ṣùgbọ́n tí ẹ bá wo àwọn n tó wà ní abẹ́ wọn yìí, wọ́n lè ràn yín lọ́wọ́ láti pe alífábẹ́ẹ̀tì bí ó ti tọ́ àti bí ó ti yẹ. In English language, the first alphabet is always A, but in Yoruba alphabet, this is called A. And now, we will pronounce all the alphabet as we're supposed to. When you look underneath all the alphabet, there is a pronunciation clue underneath, and this will help you to pronounce the alphabet the correct way. Ní báyìí, ẹ máa bá mi ká lọ o. A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Š, T, U, W, Y. Ní èdè Yorùbá, yìí ni ó parí alífábẹ́ẹ̀tì Yorùbá, ṣùgbọ́n ní èdè òyìnbó tí àwọn olóyìnbó ń pè ní Z ló parí alífábẹ́ẹ̀tì ní èdè òyìnbó. In Yoruba alphabet, the letter Y that is known as Y is the last alphabet, but in English is Z that ends the alphabet. And also, we can take a closer look at the twin alphabet, and these are the E àti Ẹ. In English alphabet, we only have one letter E, but in Yoruba alphabet, this is called E, Ẹ, and these are the twin alphabet. We also have O and Ọ. Àwọn alífábẹ́ẹ̀tì oníbejì lèyí: E, Ẹ, O, Ọ, Sí, Ṣí. Àwọn alífábẹ́ẹ̀tì oníbejì nìyí. Ní ẹ̀ẹ̀kan sí i, ká tó wá wo àwọn alífábẹ́ẹ̀tì yìí ní ẹyọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí a tún kà o. A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Š, T, U, W, Y. Ní báyìí, a ó máa wo àwọn alífábẹ́ẹ̀tì yìí ní ẹyọ kọ̀ọ̀kan. Alífábẹ́ẹ̀tì A, ajá. Just like A is for apple. A, ajá. A, àga. B, bàtà. B, bàtà. B, bàbá. D, dòjé.
D dodo. E ejò. Ẹyẹ. Fìlà. Fìlà. Gèlè. Gbàgùdá. Haúsá. Igi. Jagunjagun. Kìnìún. Labalábá. Màálù. Nàgùdù. Ògòǹgò. Ọ̀gẹ̀dẹ̀. Ọsàn. Pẹ́pẹ́yẹ. Ràkúnmí. Sálúbàtà. Ṣágo. Ṣágo looks almost like a bottle. It's a kind of bottle, but you know it's a different kind and is popularly called demijohn. Ṣágo. Ṣágo. Tàfà. Úkùúkù. Wàhálà. Yàmùyàmù. Yàmùyàmù is also called ẹ̀fọn. Yàmùyàmù. Àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá nìyí, ṣùgbọ́n kí a tó máa lọ, mo fẹ́ kọ yín ní orin kékeré kan. Orin ọ̀hún tí àwọn olóyìnbó bá ti parí álífábẹ́ẹ̀tì wọn. When the English people finish all the alphabet, they always end with twinkle, twinkle, little star. So in our own Yoruba way of saying twinkle, twinkle, little star, we are going to learn it today. Are you excited? Okay, let's go. Twinkle, twinkle, little star. Ìràwọ̀. Star is ìràwọ̀ in Yoruba. Twinkle, twinkle, little star. Ìràwọ̀ bíntín ojú ọ̀run. How I wondered what you are. Mo fẹ́ mọ nǹkan tó o jẹ́. Up above the world so high. Lórí òkè òfurufú. Like a diamond in the sky. Bí òkúta iyebíye. Twinkle, twinkle, little star. Ìràwọ̀ bíntín ojú ọ̀run. How I wondered what you are. Mo fẹ́ mọ nǹkan tó o jẹ́. Ìràwọ̀ bíntín ojú ọ̀run. Mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Lórí òkè òfurufú. Bí òkúta iyebíye. Ìràwọ̀ bíntín ojú ọ̀run. Mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Ní báyìí ẹ jẹ́ ká jọ kọ papọ̀ o. 1 2 3 ó yá o. Ìràwọ̀ bíntín ojú ọ̀run. Mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Lórí òkè òfurufú. Bí òkúta iyebíye. Ìràwọ̀ bíntín ojú
máa pàdé ní ọjọ́ míì a ó máa fìyí ṣe lọ o ACAV Foundation nínú kíláàsì Yorùbá ni a ti ń kí yín wípé ó dìgbà kan náà ire o.